arákùnrin mi ọkùnrin ló gé sí àjámọ̀ kọ́ o èmi ránṣẹ́ àrò kò sí ọ ọ sì wo tutù ọ sì wá bá mi yà gbẹ́nu rẹ lọ́hà ọmọ mi ni èmi aláàánú èèyàn tí fi máa jẹ lóró èmi tí mo ní ìwòsàn àmọ́ tí mo sọ lé àmọ́ mi dáwọ́rọ́ arákùnrin mi ọtí gbàgbé ni èmi mọ̀ lògùn mọ́lá èmi tí mo pa bàbá àtọmọ tí mo tó pa ìyá rẹ pẹ̀lú lọ́wọ́ ìbálàjà rẹ kó dágbára iná lọ́wọ́ ìbálàmọ̀tẹ́kùn rẹ kó wẹ̀wẹ̀ jẹ tólókì ní èmi ògùn mọ́lá bá gòkè àjà ojú agbẹ́rù rẹ lọ pápẹ́ tó lòun ó sọ rẹ pẹ́já ìrẹ́ ni ìgèrè tó lòun ó mọ̀ọ́mọ̀tẹ́kùn yóò dìjà ọ̀dà yá àtúwọ́ká tó bò wá lọ́dà náà tó bá rí bẹ́ẹ̀ èmi ti morúkọ tẹ́wé jẹ́ mo ti morúkọ tẹ́gùn jẹ́ mo ti báwọn ìyá mi ẹlẹ́yẹ jẹun ìwọ morúkọ tẹ́wé jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀dà tá kọ́kọ́ jáwé olúbíkì ló kọ́kọ́ jáwé táyé kọ́kọ́ wẹ̀gbò ọ̀sán èmi kì ló kọ́kọ́ wẹ̀gbò ọ̀dà náà ọlọ́bẹ̀ mi jọ ìwùnà lọ́jọ́ kíá ń bọ̀ wọ́n sì dá padà ẹ̀rí rẹ̀ mọ̀ pa mí o ọmọdé èmi mọ̀ mọ̀ tán ọlẹ́ tí wọ́n fi jọ́ọ̀bù lọ́jọ́ kìíní àná Ọ̀rúnmìlà ló gbé ẹ̀yìnkùlé eléni mọ́. níbẹ̀ ló ti kó táǹkọ̀ ọ̀dà yóò wá múra rẹ̀ wá báyìí bí kúrẹ́ rẹ̀ kọ́ bí tàkúté ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀rù mi bá tọ́ tó bá rí bẹ́ẹ̀ àjọ pàdé nítorí èmi ṣetán tí mo fẹ́ fẹ́ gẹ̀rẹ́ yílẹ̀ tó bá ti di ọjọ́ kejì oṣù kẹjọ kó wá pàdé mi rí àyè nítorí wọn fẹ́ gẹ̀rẹ́ yílẹ̀ ẹ má gbé tiẹ̀ life state drama Federal Polytechnic ilẹ̀ olójì Ondo State Báṣọ̀run Ògúnmọ́lá don't miss it olódògbò kẹrin lójú ogun àbàtà kan kẹ